Mo kí gbogbo wa káàbọ̀ sí CSS Tutorial ní èdè Yorùbá. Orúkọ mi ni Prof. Nínú tutorial yìí, màá kọ́ wa ní bí a ṣe ń lo CSS nínú web development. Àwọn requirements tá máa kọ́kọ́ need ká tó lè kọ́ CSS yìí ni a gbọ́dọ̀ ti kọ́kọ́ mọ̀ HTML. Ẹni tí ò bá tí mọ̀ HTML, ó lè lọ wo fídíò tí mo ṣe lórí HTML5 kó tó wá padà sí orí fídíò yìí. The second requirement tá máa need ni text editor. A lè lo Notepad++, Notepad, Sublime Text, VS Code, anyone lè lè lò. So, kí ni à ń pè ní CSS? Ìtumọ̀ CSS náà ni Cascading Style Sheets. A máa fi style web pages wa ni. Ẹ máa rí pé gbogbo website tá bá rí, ẹ máa rí pé ó máa text àti àwọn images bó ṣe máa wà. CSS la máa fi arrange ẹ̀, òǹdẹ̀ la máa fi design ẹ̀ kó lè look attractive. CSS yìí a kì í lò lásán, a máa ń lò in combination pẹ̀lú HTML ni. Ẹ jẹ́ ká rí HTML bí ìgbà tí èèyàn fi pencil ya drawing. Ká wá rí CSS yìí bí pé èèyàn fi ṣe coloring àbí painting. Tí a bá fi pencil lásán ya nǹkan until tá bá tó fi coloring sí ló ṣẹ̀ṣẹ̀ máa look very pretty. So àwọn nǹkan wo la máa ń fi CSS ṣe lórí website wa? A lè fi design fonts, a máa fi choose colors, a máa fi ṣe text alignment, a máa fi ṣe layout, a máa fi design table wa kó lè look very okay and organized. A dẹ̀ máa fi ṣe animation. So ní báyìí a máa kọ́ wa ní CSS syntax àti báyìí máa link ẹ̀ pẹ̀lú web pages wa.